أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. اللهم إنا نسألك خير هذا اليوم وما بعده ونعوذ بك من شر هذا اليوم وما بعده. اللهم من كاد لنا فقد له، اللهم من أرادنا بالسوء فأسلك نفسه. اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. أسبحنا وأسبح الملك لله والحمد لله لا شريك له لا إله إلا هو وإليه النشور. أسبحنا على فطرة الإسلام وكلمة الإخلاص وعلى دين نبينا محمد صلى الله عليه وسلم وعلى ملة أبينا إبراهيم حنيفا ومن كان من المشركين. السلام عليكم ورحمة الله وبركاته. ní ìjẹta a bá àwọn ọ̀rọ̀ kan bọ̀ lórí umurun wárọ̀dà nahyu aniya wà ní fìlíhà, àwọn iṣẹ́ kan tàbí àwọn àlámọ̀rí kan tí wọ́n gba ìgbà wa lórí wípé ká má débẹ̀, tí wọ́n kìlọ̀ rẹ̀ fún wa. Ibẹ̀ láti kọ́kọ́ sọ fún wa pé èèwọ̀ ni láti máa ṣe mọ́tómọ́tó, ara rẹ̀ ní ṣe kárí mi àti ṣe ká gbọ́ mi. Ara rẹ̀ òun náà ni ká máa pa irọ́ pípa. Islam wá láti wá ṣe léèwọ̀ fún mùsùlùmí. Kódà káwọn kèfèrí ọmọ parọ́ kò sí tó kàn bẹ́ẹ̀, torí wípé ẹwà jókùrọ̀ tó jẹ́ kèfèrí tẹ́lẹ̀, ta ni ọ̀gá òkùrọ̀ tó tó ẹni tí ń parọ́ mọ́ Ọlọ́hun, tọ́lọ́ lóhun òbí mọ́ táwọn sọ pé bí tọ́ Ọlọ́hun bá tọ́lá rẹ̀ ga ó sọ fún wa wípé a'udhu billahi minash shaitonir rajim. Ọlọ́hun ní fawailun lil mukazzibin, ìgbéjìnà sí kí Ọlọ́hun kọ́ máa bá wọn wò gbogbo àwọn òkúrọ̀, gbogbo ẹni bá ń pa irọ́. Kí ni a ń pè ní irọ́? Ìdàkejì òdodo. Ìdàkejì òdodo ni wọ́n ń pè ní kíni o? Irọ́. Nǹkan funfun ó pè ní dúdú, nǹkan dúdú ó pè pupa. Irọ́ yìí ti wá gbajúgbajà débi wípé àwọn èèyàn ti kà sí pé daily routine. Kápẹ́ntà ń parọ́, bíríkìlà ń parọ́, aláṣọ ń parọ́ ń gbági, ẹlẹ́ran ń parọ́ nísọ ẹran, àti ta búlọ́ọ̀kù ń parọ́, oníyanrìn ń parọ́. Sọ irọ́ ìwádìí gbajúgbajà láàrin àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn. Ìní ọ̀wà jáde ìjọwọ́ lálàáfíà. Bàbá mi, ìyá mi yọ wà ní ilé, yọ sọ fọ́mọ rẹ̀ pé òun ò sí ilé. Ẹ̀sọ́ bá wà lè jùtọ̀ bá wáyé pé òun ò sí ilé. Irọ́ sì nípa. Torí ẹ̀ ìlòjíṣẹ́ Ọlọ́run ó sọ wípé wailun lilladhi yuhaddithu bil hadith li yudhika bihi liqawm fayakdhib wailun lahu. Ara rú ẹ̀ ni àwọn ẹlẹ́fẹ̀, àwọn tí a máa ṣẹ̀fẹ̀ tí wọ́n máa parọ́ nítorí káwọn èèyàn lè rẹ́rìn.
wọ́n ní àkọ̀mẹ́díàní irọ́ ní sí ń pa. Ó ń ṣe Ọlọ́run sọ wípé ìgbéjìnà sí kí Ọlọ́run kó máa bá ẹni tí ń sọ ọ̀rọ̀ ẹgbẹ́ ńgbà tí sọ̀rọ̀ rẹ̀ ó ń sọ káwọn èèyàn lè bá máa rẹ́rìn ni. Wailun lahu wailun lahu, ìgbéjìnà sí kí Ọlọ́run kó máa bá, ìgbéjìnà sí kí Ọlọ́run kó máa bá. Ara nǹkan tí èèyàn gbọ́dọ̀ mójútó lára ọmọ láti kékeré ni pé kó má jòkúrọ̀, bọ́rọ̀ bá ti rí ni kó ṣe gíní kó má sọ. Ànábì ní kulil haqqa walau kana murran, sọ òdodo kó yàgbọ́ òdodo tó fẹ́ sọ yẹn kúrò. Ẹwà àwọn olóṣèlú wa kó làbẹ́ yẹn bá jẹ́ olóṣèlú àti mọ̀ ní Nàìjíríà bí ó àti mọ̀ pé nínú ìròyìn olóṣèlú ni kó ṣe gíní o kó jẹ́ òrìjínà òkúrọ̀. Ẹ máa gbọ́ lórí rédíò pé wọ́n ti da ọ̀nà wájú tàyín, ọ̀nà òsì ni ẹ̀ tó bọ́ ọ̀tà pé àbọ̀dá àdúgbò mi kọ́ wọ́n ń ká yìí. Lọ́bi jẹ́ pé àdánwò ti ń bẹ lára wa, a kàn ké pọ̀ lọ́ọ̀ni. Ọlọ́ni la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ní ti ń bẹ lọ́dọ̀ àwọn ìjọ kan, lọ́dọ̀ àwọn èèyàn kan, òun Ọlọ́run bá ò ní yípo tí táwọn náà fi yí ti ń bẹ lọ́dọ̀ wọn po. Wọ́n ní tó bá jẹ́ pé rere ní bẹ lọ́dọ̀ wọn, Ọlọ́run bá bá wọn fi rere ń bẹ títí tí wọ́n fi sọ́dá burú mọ́ra wọn lọ. Bẹ́ẹ̀ gbá burú ní bẹ lọ́dọ̀ wọn, Ọlọ́run bá bá wọn fi ilẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi yí padà sí rere. Àṣẹ yí pé Ọlọ́run bá fún èèyàn kọ̀ọ̀kan ní free will láti ṣàtúnṣe tó bá fẹ́. Ọlọ́run ní man sha'a minkum an yastaqim, ẹni ọba wù nù yín kó dúró tọ́. Ẹni pé free will nìyẹn. Ọlọ́run bá fún wa pé ṣe tó wù ọ́ ní ayé mi, ṣùgbọ́n má gbàgbé ó rojọ́ rẹ̀ lálùkì àmọ́ bọ́ bá ṣe rere ó rojọ́, bọ́ bá ṣàìdá ó rojọ́. Àràrú ẹ̀ ní irọ́ pípa. Mẹ́ bá ń pa irọ́, èyàn oníyẹ̀ kò ní gbólẹ̀ ní parọ́ títí wọ́n fi kọ́kọ́ rẹ̀ lẹ́sán mọ́ pé òkúrọ́ lélẹ́yìí. Tẹ́gbẹ́ wọ́n sọ̀rọ̀ ní òkúrọ́ ọ̀rọ̀ rẹ̀ náà lẹ̀ ní stéèsì. Èyí ò sì níyẹ̀ kò ní gbólẹ̀ ní ọmọ sòdodo tí wọ́n fi kọ́kọ́ rẹ̀ lẹ́sán mọ́ pé tẹ́ bá ń wò dodo ibi ẹ̀rìn sínú. Ọlọ́mọsẹ́ wá sí alólódodo, kájọ́ olódodo nínú ọ̀rọ̀ wa, kájọ́ olódodo níbi iṣẹ́ wa tábà máa ṣe. Islam ṣe irọ́ pípa, ó ṣe léèwọ̀ fún wa. Ara tí Islam tún ṣe léèwọ̀ fún wa, ó náà ni ànàmímà, òfófó ṣíṣe, ìmá tẹnubọlẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ̀rí ọkọ máa lọ́dọ̀ àwọn obìnrin máa tẹnubọlẹ̀, kọ́lọ́ ọmọ sì wálẹ̀ ẹjọ́ ọmọ sòfófó káàkiri ayé. So inú nǹkan tí Islam hánà rẹ̀ fún wa, olùfófó ṣíṣe. Lẹ́gbẹ́ Ànábì ní la yadkhulul jannata nammamu, olófófó ní wà ní Jánnà. Ẹ̀rí wà nàmímà, ǹjẹ́ ń pè nàmímà lófófó? Òun náà ni kéèyàn máa gbé ọ̀rọ̀ nakilul hadisi bayna nas gharadil ifsad, mi máa gbé ọ̀rọ̀ káàkiri láàrin àwọn èèyàn lérò ń gbà àti fi ṣèbàjẹ́. Ǹjẹ́ ń pè lófófó nìyẹn? Sáà ti gbọ́ ìdí ọ̀rọ̀ kí láàrin àwọn èèyàn láti fi ṣèbàjẹ́. Ara lè rẹ̀ mọ̀ ti fẹ́ yàwó mi, kí lọ́kọ̀ ń bẹ̀? Kí lọ́kọ̀ ń bẹ̀? Ẹni tí èdè sọ̀rọ̀ rẹ̀ kí ìṣẹ̀lẹ̀ yóò tó ṣẹ̀ tó wá tẹnu tó bẹ̀rẹ̀ sí tẹnu bọ́lẹ̀. Ìtí à ń pè lófófó ni pé mi máa gbọ́rọ̀ kí láàrin èèyàn ní ti kíni ní ti bàjẹ́. Lágbè tó bá gbé kí láàrin èèyàn tí èèbá ṣe ti bàjẹ́, wọn lè kọ̀ sọ́ lófófó. Torí ẹ̀ ló fi jẹ́ pé nínú wà tí ó gbọ́dọ̀ sí lára mùsùlùmí tí Islam wá hánà rẹ̀ fún wa, òun náà ní kíni o, ká má jẹ́ olófófó. Ara rẹ̀ ó ní aláàánú mímọ̀ ṣépè.
èpè má gbajúgbajà pọ̀ o ṣàlàyé lè fún wa rí extensive comprehensively kódà kí mùsùlùmí ọmọ ṣépè kí ọmọ ṣépè kò ní dá fún oníṣoríire tí ó bàjẹ́ ní tàbí kí mùsùlùmí ọmọ gégùn kódà ẹ̀dọ́ wá gbé lórí dáadáa lókù a máa ṣépè Ànábì ní laysa al-mu'min bit-ta'an wala la'an wala fahish wala badi mùmínì eré kọ́ni máa fẹnu bà tèèyàn jẹ́ tí ó fẹnu yàyàn balẹ̀ mùmínì eré gọ́ kéde mùmínì eré ìlélẹ́pẹ́ o mùmínì eré kọ́lẹ̀ tí máa sọ̀sọ̀ kú sọ kéde mùmínì eré lórí wà bàjẹ́ ẹ̀wọ̀n tí Islam fi kọ́ wa ẹ̀wọ̀n tí Ànábì fi kọ́ wa tẹ́mi bá mójútó dẹ́yìn náà mójútó bóòlù àwùjọ wa ṣe máa rí ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nú wa a mọ̀ pé gbogbo ń tá a bá dì yẹn náà àwa náà láàrù gbogbo ń tá a bá dì àwa náà láàrù wa kulla shay'in ahsaynahu kitaba gbogbo ń dẹ́ẹ̀ tí wọ́n wá ta Ọlọ́run ní gbogbo ẹ̀ ló ń kọ́ lẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ gbogbo ẹ̀ pápátá ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid ẹnìkan ò ní sọ̀rọ̀ jáde lẹ́nu báyìí ẹ̀yàbí ẹgbẹ́ màláíkà rọ̀kìbù ńbẹ̀lẹ́gbẹ̀ ọ̀tún ẹ̀ àti ìdúnṣe kí ni ó ńbẹ̀lẹ́gbẹ̀ òsì Ànábì tí ẹ̀ sọ fún wa ó ní lánàá ni mú mi kàkọ̀tìlì yìí ẹ̀rì mi máa ṣépè fún múmi ní ẹgbẹ́ èèyàn gbígbà pọ̀ pa ni o ẹ wọ́n máa ṣépè fún múmi ní ẹ̀dọ́ orí pé múmi ní akírun ni ó wá ṣépè fún gbígbà pé ọ̀pá ó ní o ẹ̀rí Ànábì tí ó yẹ wà pé láyé kúnnú àlàánúna ṣùfàá wàlá ṣùwádá yawmal qiyamah gbogbo ẹni tí bá máa ṣépè ìfúnbọ́rọ̀ tí ẹ̀ bá já àlìjánnà kò ní wà lára àwọn tí ó ṣìpẹ̀ ó dé ní kò sì ní wà lára àwọn ṣùwádá àwọn tí ó jẹ́rìí di àwọn èèyàn Ọlọ́run ni wọ́n yọ kó mbẹ̀ ẹni bá ní kìlọ̀ fún nípa ìpè tó bá ṣe ìpè kan báyìí Ànábì tí ó yé wa tó bá ṣe ìpè kan tẹ́pè kan bá jáde lẹ́nu rẹ̀ gbám ẹran lọ́sẹ̀ fún ni o atẹ́gùn ni o èèyàn ni o tó bá wípé kò ní dá fọ́ èpè tó wí yẹn tó bá ti jáde lẹ́nu straight níbo ní lọ sámà tó bá yẹ wọ́n sílẹ̀kùn sámà fún Ànábì ni wọ́n sì fún tó bá jẹ́ pé tí ó yẹ kí wọ́n sílẹ̀kùn sámà fún wọ́n dá padà sórí ilẹ̀ yóò lọ sí gun ọ̀tún ayé tí ó bá rí ibi dúró sí yóò lọ sí gun òsì ayé tí ó bá rí ibi dúró sí yóò padà síbi ilẹ̀ tí ó bá rí ibi dúró sí lẹ́yìn náà ìpè wọn wà padà sórí ẹ̀dọ́sẹ̀ gbogbo àsìkò tí rí ìkíhun sọ ọmọ pọ̀jọ́ ti ń lọ lórí ẹ̀ ẹlòmíì fọmọ rẹ̀ ṣépè láti kéke ẹlòmíì ọkọ rẹ̀ níbi ń ṣépè ẹlòmíì ìyàwó ẹ̀ níbi ń ṣépè ńgbọ́ ìjọba wa lọ tépè bá bẹ̀rẹ̀ sí jà tó ti gbàgbé yóò aláyé ní ṣe o ẹ̀rí ara rú ẹ̀ nígbà yà máa ṣépè fàtẹ́gùn pé irú atẹ́gùn òfò wa lélẹ́yìí ooo irú òtútù òsìgbò wa lélẹ́yìí òrùn burúkú ìsì àmú báyìí èèwọ̀ ni fún mùsùlùmí o nínú nǹkan tí a ṣe léèwọ̀ fún wa ó ní ká má ṣépè ara ẹ̀ ní pé tá a bá wá rẹ̀ ti ṣépè fún wa kí ló yẹ ká wò ó ṣe a ní dá lónìí ara rẹ̀ lọ́yẹ̀wò torí pé ó ń tọ́ ń bá pọ̀ ó kò dá kéésì pé ìmọ̀ràn mi sí ní pé ẹ má ṣépè mọ́ torí pé ò ní lọ láìjà ẹ ti gbọ́ àwọn náà máa sọ̀rọ̀ abẹ́ pè ìwà dáwùdù
wọ́n fi ṣépè dé pé ó mú wa ṣọ́ra fún Ànábì ní ittaqu da'watal mazlum ẹ ṣọ́ra fún èpè ẹni tí a bá ṣe àbòsí sí o torí pé fa'innahu laysa bainaha wa baina Allahi hijab torí pé ntọ́ bá wí láàrin òun àtọ́lọ́n kìí sí gàgá kankan bẹ̀ o tọ́ bá lọ gbalẹ̀ mùsùlùmí gbalẹ̀ kírísítẹ̀n ní kírísítẹ̀n yẹn bá ń ṣépè èpè yóò mú mùsùlùmí o òwò àbàjẹ́ kan tí máa ń ṣépè ara arú ẹ̀ ní kéèyàn ọmọ tọ̀ sójú ọ̀nà àbí ọmọ ìyàgbẹ́ sójú ọ̀nà àwọn èèyàn ibi táwọn èèyàn ti máa ń jókòó ṣe fàájì ọba lọ bẹ̀yìn lọ sí ìbàjẹ́ síbẹ̀ èpè tí wọ́n bá sẹ́ńbẹ̀ yóò mú o olórí púpọ̀ láyà gẹ́bí pẹ́ ẹ tí ò ní sórí ní wọ́n láṣẹ kí ní gábí èpè yẹn mú o láàrín bí ti kìlọ̀ ẹ̀ fún wa gbogbo ohun tí ọba fa kékeré òun wa àṣà fún ni o torí ẹ̀ ló fi jẹ́ pé ńgbà míì tọ́ ẹ pé ọkọ lọ́ba jàre ìyàwó tọ́ba sọ nǹkan sí ìyàwó yóò mú ẹgbẹ́ ìyàwó lọ́ba jàre ọkọ lórí àlà Amẹ́ríkà tọ́ba ṣépè èpè ọba mú ọba ní ọlọ́ba tiẹ̀ jẹ́ o nítorí bọ́lá bò sínú torí bá ẹni sì kìlọ̀ fún wa lórí kíni o lórí àbòsí ẹni ẹ bá ṣàbòsí tó bá ṣépè fún yín èpè ni ó ṣe kíni yóò mú Ọlọ́run gbìjẹ so ká má jẹ ẹni tí ọmọ ṣépè o ká sì má jẹ ẹni tí ká má jẹ ẹni tó jẹ́ pé yóò máa fààyè lẹ̀ kí èpè ó mú òun eléyìí ibi tí a ti dá dúró láàárọ̀ ìlú gbọ́ bá tó yá a tún máa tẹ̀wájú wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira subhanaka allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin sallu ala nabiyyil karim سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين اللهم آمين.